agbolé àwọn ọmọ tó bí yín lọ́wọ́ Ìjẹ̀bú rèé ọmọ èrè ní ìwà ọmọ aládìyẹ òkòkò mọ̀gà níbi adìyẹ tí bá lókun tó mi mílímílí ara òrókun ara òrẹ́ nìyẹ ẹ̀yin lọ́mọ ojúrò mi tí fàkọ́bí ẹ̀túnú ṣe òrìṣà jẹ́ ìdàbí onílẹ̀ yìí ó láṣẹ pé tàjẹ́ ẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ jẹ̀bú owó ìdúró jẹ̀bú owó ìbẹ̀rẹ̀ jẹ̀bú owó gbogbo ọmọ Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n máa ń lọ́wọ́lọ́wọ́ Ìjẹ̀bú rèé ọmọ èrè ní ìwà ó.